Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà. Ìwé Ìyìnrere ti Jòhánù orí 6 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14 títí fún 40. Náà dé ràn dẹ́wojú gan ní Jésù lé apá kejì òkun wọ́n ẹ̀wí wọn ọ̀fọ̀ Rábì náà dé ṣírí wọ́dẹ̀ fùgbé kí Jésù ìdáwọn ní wọn ọ̀fọ̀ lóòótọ́ rí mògbìrín mẹ́ ẹ̀bẹ̀ ń wa mí ṣe tó da ọ̀fọ̀ ẹ̀mẹ̀ rí iṣẹ́ àmì ṣùgbọ́n tó da ọ̀fọ̀ ẹ̀mẹ̀ jẹ́ oṣù àkàrà náà jẹ́ kì ebi fọmọ ẹjọ́ bá mu ẹ má ṣuṣẹ́ tó da orun jẹ́rè mú ṣègbè ṣùgbọ́n ẹ ṣuṣẹ́ rí orun jẹ́rè má wà títí di ìyà ẹni pẹ̀kun rí ọmọ ènìyàn má furu mẹ́ tó da ọ̀fọ̀ ń rí orun jẹ́ yẹn nítorí ọ̀fọ̀ bàbá Olódùmarè ìka rẹ̀ ti fẹ́ dìdìdì náà dẹ́nà ẹ̀rùn dẹ́gbẹ̀ wọn ọ̀fọ̀ ńra bá ti má ṣe bá máa gbégbà ọ̀rá ìdí ọ̀fọ̀ àrí iṣẹ́ Olódùmarè ṣe bí Jésù ìdáwọn ohun ọ̀fọ̀ àti iṣẹ́ Olódùmarè rọrùn eégún parara kíkì fọ́ kẹ́mẹ́ gbá onírun ràn gbọ́ náà dẹ́nà ẹ̀rùn dẹ́gbẹ̀ wọn ọ̀fọ̀ oṣẹ́ àmì ìṣirò ọ̀dẹ̀m ṣe kábàlérì débí fọ àmàkùkù gbàgbọ́ oṣẹ́ ìsìngàn ruwọ́m ṣe àwọn baba ńlá ẹni wọn jẹ́ máa náà gíjù gẹ́gẹ́ bá ti kọ nínú ìwé mímọ́ ọ̀fọ̀ ó fún oorun jẹ́rùn wọn jẹ láti ọ̀run wa náà dẹ́nà ẹ̀rí Jésù dẹ́gbẹ̀ wọn ọ̀fọ̀ lóòótọ́ rí mògbìrín ẹ̀ èṣù Mósè rè fún oorun jẹ́rùn wọn láti ọ̀run wa ṣùgbọ́n bá mi rè fún oorun jẹ́ òtítọ́ nẹ́bọ̀ mẹ́ látàjùlé ọ̀run wa tó dáfọ́ oorun jẹ́ Olódùmarè rí ẹni rè tí àjùlé ọ̀run sọ̀kalẹ̀ wá sáyé rè ń fúyè yàrá yé náà dẹ́nà ẹ̀rí wọn dẹ́gbẹ̀ wọn ọ̀fọ̀ Olódùmarè máa fún wa ní oorun jẹ́ ìjẹ́ títí láéláé bí Jésù ìwé wọn ọ̀fọ̀ èmi ru oorun jẹ́ ìyè ọ̀nìkanírè bá tọ̀ mí bá èbí ní pamọ́ ọ̀nìkanírè bá dẹ́gbà mí gbọ́ oorun gbẹ́ ní gbẹ́mọ́ láéláé ṣùgbọ́n ògbé rún ọ̀fọ̀ ẹ̀mẹ̀ ti rí mi ṣùgbọ́n ẹ̀mẹ̀ gbàgbọ́ dédé rún rí bá mi fún mi àtọ̀ mi bá ọ̀nìkanírè bá dẹ́tọ̀ mi wá èmi ní táàrí rẹ̀ dànù ó ti léwùn kò rí ṣùdà ọ̀fọ̀ èmi sọ̀kalẹ̀ náà tajùlé ọ̀run wa ṣe kí n lè ṣe ufẹ́ tara mi ṣí ufẹ́ nírè ràn mí bá uwe dẹ́rí ufẹ́ bàbà ọ̀nìrè ràn mí bọ́ dédé rúnrún ti fún mi kí n rí dájú ọ̀fọ̀ mo tẹ́jú dédé náà bí ọkàn nù rẹ̀ kò má jùnù ṣùdà ọ̀fọ̀ kí n lè rùn wọ́n palẹ̀ nù kẹyìn ọjọ́ uwe dẹ́rí ufẹ́ nírè ràn mí bọ́ ọ̀nìkanní rè bá ti rí ọmọ ó dẹ́ gbàgbọ́ ó lè nẹ́ uyè ẹ̀nẹ́pẹ̀kún èmi àdẹ́rùn palẹ̀ nù kẹyìn ọjọ́ Olódùmarè kò bùsì gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.